Ọlọ́run tí ò bí mọ́, Ọlọ́run tẹ́lẹ̀ kan òbí, Ọlọ́run tó láyé, Ọlọ́run tó ní ọ̀run, Ọlọ́run tó gbé ọ̀run dúró. Ìbànújẹ́ tèmi ó ti fò lọ. Àpẹẹlẹ ìké àwa kúlé lórí ètò ìfàgé ẹsẹ̀ lọ́sẹ̀ yìí lẹ́kọ̀ọ́ sàlámì lórúkọ tèmi ẹkúlé lẹ́ẹ̀kan sí. Lọ́pọ̀lọpọ̀ tí máa ń gbà wọn èèyàn wà lóríṣiríṣi lórí ètò ìfàgé express yìí náà ní iléeṣẹ́ wa LSTV documentary network táwọn àlejò tí mo gbọ́ wà lónìí balẹ̀ tó ń ṣọjọ́ ọ̀bí múmọ̀. Kábíyèsí rẹ̀ ó ṣe é, kábíyèsí ọ̀pá wa, ọba ńlá ni ọgbọ́n ti fọwọ́ rẹ̀ lórí mi. Kábíyèsí rẹ̀ ó ṣe é. Lọ́lẹ̀ tó bá bí ẹ̀sìn ẹ̀sìn náà ni àní mo gbé wá gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo gbé màmá wa evangelist Tóyìn Olúwapẹ̀mí. Àwọn láàmú àṣàyẹ̀yẹ ọjọ́ ọ̀bí wọn lónìí. Màmá wa ní kábíyèsí ó ṣe é tó dáwọn sí dọjọ́ òní dáwọn ṣayẹyẹ ọjọ́ ọ̀bí wọn. Màmá ní ọgbẹ́ àti ìfún eléyìí màrí ọba òkè. Tó mú àwọn rí ọjọ́ òní táwọn ṣayẹyẹ ọjọ́ ọ̀bí wọn. Màmá wa evangelist Tóyìn Olúwapẹ̀mí. Olùdásílẹ̀ CAC Holiness and Faith Prayer Ministry ní Òṣogbo. Ọ̀sun State. Òjíṣẹ́ Ọlọ́run ni màmá. Ẹni rere ni màmá. Ẹni tí Ọlọ́run gba ọwọ́ wọn ṣiṣẹ́ ìyanu. Tí Ọlọ́run gba ọwọ́ wọn tú àwọn èèyàn sílẹ̀. Máa ti ọjọ́ tí mo ti rìn. Happy birthday to you, mommy. Ẹ̀yin ṣọdún yín lónìí. Àtọ́jọ́ tí mo ti rí. Mo rí wọ́n. Ìwé mímọ́ sọ Bíbélì tá a ká àgbẹ̀ tún fi yé wa pé ó pẹ́ títí ayọ̀ ń pọ̀ lówùrọ̀. Màmá ọjọ́ alẹ́ yín ẹ̀ ní sunkún. Ẹ̀ ní ráre. Èyí tó kù tẹ́ lò nínú ìgbésí ayé yín. Ẹ̀ ní ìlú lọ́gbẹ̀rún. Ẹ̀ ní fọ́ lójú. Ẹ̀ ní rọ lápá. Ẹ̀ ní rọ lẹ́sẹ̀. Wọ́n ní máa gbé yín dìgbàdìgbà káàkiri. Ẹ̀ ń tú àwọn èèyàn sílẹ̀. Aráyé ò ní dé ẹ̀yìn náà mọ́lẹ̀. Màmá wa mo kú lọ́dọ̀. Ọmọ àtọ̀kú jẹun. Ọmọ àbúrò lówó. Ẹ̀gbọ́n lówó. Ikú ò torí ẹ̀pẹ̀ nìkankan.
ọmọ náà jẹun. A bí sokoto yá báyìí. Ba-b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 a